pàjọ wọlé ọ̀nà. Má gbà ìrànà pàjọ wọlé. Má gbà wọlé ọ̀nà yẹn ò dá o. Ìrànà pàjà. Tí ọ̀nà yẹn kọ́ la rí lójú ẹ̀ jẹ́ gbogbo dá. Tàbí ní àní ìgbàmọ́ torí ẹ̀ là ṣe kí ń gbà. Bẹ́ẹ̀ máa lọ gbà bẹ́ẹ̀. Ìyáná dọ̀pẹ́ mú ló máa lọ gbẹ wọlé náà. Ókè á lọ gbà bá ṣe máa ń gbà yẹn. What is this? Something like something coming down from the sky.